kí lè sọ náà ṣé mo jẹ́ ọmọ kékeré ní ìgbà mi nígbà tí màá wá sí lọ́sí jáde máa kó fún yín tí jáde máa kó fún yín pé kọ́ ṣe orí báwọn ọwọ́ kan bá ń ṣe pé kì í ṣe lè dáàbì lè pélé sí yín báwo ṣe máa délé sí. ọmọ ọlọ́run wá ṣàkóso àníkó fi hàn yín ó fi ẹ̀pẹ̀ ìjà lọ́nà ìbúkú yìí ti dá sí ẹ̀. ó ṣe eré ní àwọn ọ̀rẹ́ àwọn ṣe eré àwọn ọ̀rẹ́ wọ́n ti gbogbo ìgbésí ayé ẹ̀ tó kún fún kíkú irọ́. bẹ́ẹ̀ ti máa tọ́ ọ̀bọ̀ mi lákùrẹ́ tẹ́ ẹ máa kó gbogbo tèmi jíjẹ́ fún ẹ wàá pé ẹgẹ lótò ẹ ti bẹ̀rù ọlọ́run. ọlọ́run máa kábíyèsí rọ ìlú lóye tààrà ni. àwọn iṣẹ́ tí mo bá ti ṣe owó tí mo bá ń pa mo fẹ́ máa tọ́jú ẹ̀ sọ́wọ́. òṣèlú máa kó ẹ̀ síbá. èmi ọ̀tá dúró wàhálà òun ní tọ́jú owó ní tí wàá lọ ṣe wàhálà tó ní báńkì torí mo fẹ́ gbowó mi ìwọ ò ti jẹ́ báńkì mi ìfẹ́ lò ó ọ̀sọ̀ pé yí ẹ̀jẹ̀ ọ̀run bá ń tọ́jú. I love you. I love you, love you, love you. I love you. Wáyà. Kí bá wà pé kábíyèsí. Ẹ fi tí kò pé ní sọ. Ẹgbẹ́ tí jáde níbi tọ́gbọ́n gbé sí náà. Àbí ṣe ìyá ẹ̀dá fún. Ẹ̀rù ìtọ́jú fún mi ní òní ìdágbére. Kí nǹkan kò fi bá ẹ̀kọ́ àti tẹ̀. Tó bá fẹ́ bẹ́ẹ̀ lórí wàhálà tiẹ̀ nìyí. Bó o sì pé bẹ́ẹ̀ náà kọ́ ló tún rí wàhálà tiẹ̀ nìyí. Àmọ́ ẹni òwe bá jòwe ẹ̀ tí ọba lè fèsì ẹ̀rù ìjà ní bẹ́ẹ̀